Hallelujah. Èní ni ọjọ́ kọkàndínlógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Àwọn olùṣọ́ àgùntàn Sátánì àti òjíṣẹ́ Sátánì tí wọ́n gbìn sí ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu jákèjádò àgbáyé, ó yá jẹ́ kí àṣírí wọn kó máa tú. Olúwa, kí wọ́n sì gba ìtìjú. Jẹ́ kí àṣírí wọn kó tú, kí wọ́n sì gba ìtìjú. Jẹ́ kí àṣírí wọn kó tú, kí wọ́n sì gba ìtìjú. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìṣọ̀tẹ̀ lòdì sí àyànmọ́ ìjọ yìí, ó yá run wọ́múwọ́mú báyìí ní orúkọ Jésù. Ó yá di rírun ní orúkọ Jésù. Run wọ́múwọ́mú báyìí lórúkọ Jésù. Run wọ́múwọ́mú báyìí lórúkọ Jésù. Gbogbo ìṣọ̀tẹ̀ lòdì sí àyànmọ́ ìjọ yìí, ó yá run wọ́múwọ́mú ní báyìí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A dúró lòdì sí gbogbo ẹ̀mí ìdádúró láti ṣe ìgbéyàwó nínú ayé àwọn tí kò tíì lọ́kọ tàbí láya nínú ìjọ yìí ní orúkọ Jésù. Gbogbo ìdíwọ́ ìdènà sí ìgbéyàwó nínú ìjọ yìí, nínú ayé àwọn tí ò tíì lọ́kọ, tí ò tíì láya, ó yá a dúró lòdì sí wọn. Ó yá lórúkọ Jésù, ó yá kó máa run wọ́múwọ́mú lórúkọ Jésù. Gbogbo ìdíwọ́ ìdènà kó máa gbiná sọ̀rọ̀, ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, pààrọ̀ adarí asán yòówù nínú ìjọ yìí. Gbogbo àwọn adarí asán, gbogbo àwọn tó ti dá májẹ̀mú pẹ̀lú Sátánì lòdì sí ìjọ yìí, tó ń jẹ́ adarí, ó yá pààrọ̀ wọn lórúkọ Jésù. Pààrọ̀ wọn lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, sọ ìjọ yìí jí sí ojú òye wa. Olúwa sọ ìjọ yìí jí, Olúwa sọ ìjọ yìí jí, Olúwa sọ ìjọ yìí jí ní orúkọ Jésù. Kún wa pẹ̀lú ìmọ̀ ìfẹ́ rẹ nínú gbogbo ọgbọ́n àti òye tẹ̀mí ní orúkọ Jésù. Olúwa kún wa pẹ̀lú ìmọ̀ ìfẹ́ rẹ nínú gbogbo ọgbọ́n àti òye tẹ̀mí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ìfòróróyàn rẹ tó mú ọ̀nà àbáyọ bá gbogbo ipò tó le koko. Olúwa jẹ́ kí ìfòróróyàn náà kó máa pọ̀ sí lórí òkè náà àti iṣẹ́ ìyanu. Jẹ́ kí ìfòróróyàn rẹ kó máa pọ̀ lórí ìjọ yìí. Ó yá kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí. Ìfòróróyàn tó máa ń fọ́ àjàgà, ìfòróróyàn tó máa ń mú ọ̀nà àbáyọ bá gbogbo ipò tó le koko. Olúwa jẹ́ kó máa pọ̀ sí, jẹ́ kó máa pọ̀ sí nínú ìjọ yìí. Jẹ́ kó máa pọ̀ sí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ Jésù, mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè pẹpẹ búburú ti ìdílé bàbá mi ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè pẹpẹ búburú ti ìdílé bàbá mi, ti ìdílé ìyá mi ní orúkọ Jésù. Mo tú ara mi sílẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù kúrò nínú ìdè májẹ̀mú búburú, ìdè pẹpẹ òkùnkùn lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo fagilé gbogbo ìfinijì ẹ̀mí òkùnkùn lórí pẹpẹ ìrandíran yòówù lórúkọ Jésù. Gbogbo pẹpẹ tí wọ́n ti fi méjì sí, ó yá máa gbiná sọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù lòdì sí ìwọ pẹpẹ lórúkọ Jésù. Ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná lórúkọ Jésù. Mo fagilé gbogbo ìfinijì ẹ̀mí òkùnkùn lórí pẹpẹ ìrandíran yòówù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo sọ gbogbo pẹpẹ onípá, gbogbo pẹpẹ òkùnkùn ti ìdílé bàbá mi, ti ìdílé ìyá mi, mo sọ wọ́n dà láìlágbára ní orúkọ Jésù. Nípa ìjọ ọ̀dọ́ àgùntàn, ó yá mo sọ wọ́n dà láìlágbára, mo sọ wọ́n dà láìlágbára nípa iná nípa àrá, mo sọ wọ́n dà láìlágbára ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Jẹ́ kí ohunkóhun tí wọ́n ṣe lòdì sí ayé mi ní abẹ́ ìfòróróyàn àwọn pẹpẹ ìrandíran kó máa di jíjọ́run. Ó yá máa di jíjọ́run ní orúkọ Jésù. Di jíjọ́run nípa iná, di jíjọ́run nípa iná, di jíjọ́run nípa iná ní orúkọ Jésù. Ohunkóhun tí a ṣe lòdì sí ayé mi àti àyànmọ́ mi lábẹ́ ìfòróróyàn àwọn pẹpẹ ìrandíran, ó yá máa gba iná. Gbiná kó parun dànù, gbiná kó jọ́run, ó yá di jíjọ́run ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo gégùn fún gbogbo pẹpẹ búburú tí wọ́n ru sókè lòdì sí àyànmọ́ mi ní orúkọ Jésù. Mo gégùn fún gbogbo pẹpẹ búburú tí wọ́n ru sókè lòdì sí àyànmọ́ mi. Mo gégùn fún wọn, mo gégùn fún wọn, mo gégùn fún wọn. Gbogbo pẹpẹ búburú tí wọ́n ru sókè lòdì sí àyànmọ́ mi, ó yá
gba ẹ̀gún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí òòlù iná ajónirun rẹ kó jó gbogbo pẹpẹ búburú tí àwọn baba ńlá mi ti gbé dìde tó lòdì sí àyànmọ́ mi, tó fi àyànmọ́ mi sínú ìgbèkùn. Ó yá jó wọn run. Òòlù iná Ọlọ́run alààyè ó yá run wọ́n dànù, run wọ́n dànù, run wọ́n dànù, run wọ́n dànù, run gbogbo pẹpẹ búburú dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa nípa agbára rẹ gbé ògo mi jáde kúrò nínú gbogbo ìgbèkùn pẹpẹ ìrandíran ní orúkọ Jésù. Ayérayé ó yá gbé ògo mi jáde kúrò nínú gbogbo pẹpẹ ìgbèkùn pẹpẹ ìrandíran. Ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé ògo mi jáde ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa rán ìbínú rẹ jáde lòdì sí gbogbo pẹpẹ ìrandíran tí wọ́n yàn lòdì sí àyànmọ́ mi ní orúkọ Jésù. Ayérayé ó yá rán ìbínú rẹ jáde lòdì sí gbogbo pẹpẹ ìrandíran tí wọ́n yàn lòdì sí àyànmọ́ mi. Ó yá mo yan ẹ̀jẹ̀ Jésù lòdì sí pẹpẹ òkùnkùn ní orúkọ Jésù. Olúwa fi ìbínú rẹ run wọ́n dànù, fi ìbínú rẹ run wọ́n dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.